Ayin temi a karo. E ka san, e ka le ni bi ti e ba ti ni afan lati ma wete. Oruko temi oyipada kemi bukola ni. Oruko ti temi je mo de dupe ro gbo eyin ololufe mi. Ayin mama mi, ayin baba mi, ayin ore mi ti en ba mi ojo mo dupe lowo yin o. A mara je jeun. Oro mi o ni po ni aro e ki to ma boro mi lo. E mo pe nle se ke en bi fashion empire. Anta sho, anta jewelries. Ata boy list, ata Swiss list nla, ade enta nka ni la. Ade orisirisi nkan te ba need. E pe number mi 0022111530. Ka ma ta yin na de wa, e pe mi fun. Oro ti mo be so ki to kokko soro, mi ko be soro nipa baba mi Oloye Sunday Igbowo. Se ari bo nkan ti o nlo ni pe mo ko be soro nitori ni nkan to je ki n wa. Nkan to nlo lori baba yi ejo toro Olorun gbogbo eyin te ne fe gba Yoruba nation mi ni ke ma gba Yoruba nation te pe mi na de support gbogbo na ni a wo pe ta ba gba Yoruba nation yin ara ma do de wa inu wa ma du iya wa ma do pe sugbon nba ni pe a declare Yoruba nation yin mo fe ke yo ruko ma yen kuro for now no to awon ni olori wa o tori Mr. Madam Onitiri jade ohun lo declare pe Yoruba nation kini kan awon kan mo gbo tawon kan tun daruko Oloye Sunday Igbowo no to baba yi fe ka lo ija to nja fun wa na ni pe ka kuro ni ibi ti a tin je wa ka ni orile ede titi wa sugbon ki se pe fe pe eyan kan wa jade o declare e wa ma to ma daruko Oloye Sunday Igbowo Oloye Sunday Igbowo wa ji ma nle na e se bo se jole e won pa won si le sibe sibe na ma yi ko ye so kun so ma le nko ori bi to duro le na lo duro le pe Yoruba nation pe no going back bo sibe sibe le wo gbogbo oro ten se kini kan e daruko e nbi e daruko e lohun eni to ba soro e so pe ni bayi lo soro o pe pe lo soro ohun na lo soro nje mo nkan ti banda monitiri so ke wa ma pe Sunday Igbowo lo so baba wa kitude soro ni ana aba aro ya aro ni mo wo video yen won so pe before ki osu ta wa yi pe inu osu yi a mo bi ta nlo e je ki a ma wo ibi ta nlo e gogori ke je ka ma wo e wo gba ta awon baba yen ti n babo baba Oloye Sunday Igbowo ati baba Akintude se awon popo si wahala wara ti mama yi wonu won bayi mama fe ma wo pe o ro pe be won le da kini yen se madam Onitiri e le da se lala e le ba da se e ti ba won eyan kan nibi oro Yoruba nation yi ko ri pe ijo yin wa ko pe ijo yin baba yen so e foro le e le danikan se e le danikan lo gbo ori yin ko de sibe se le gba orile de Yoruba nation e ba ma je odun e ba je 20 years e ba je 100 years oruko Sunday Igbowo ko le pare lai nipa pataki to ko ni pe ki Yoruba le ku oloko eru oruko Sunday Igbowo le pare so gbogbo le te nse ke ro pe ba fe da e fe wa gbogbo e ma ya ko le pe eyin ni e lo stop e ko boju mu ejo toro Olorun e ti baba e lokan bale mo kan tin gbe ti yan kan pe o bora o pupa ejo eni to wa nu ile ti e si nfe ti gba ti o ri wahala ti o lo sibi kokan bawo ni o se ni pupa eyin omo Yoruba se lenu ibanu je bayi eyin o se more kete more fojo kan ma yen jade ma loya mo lo loya buruku yen o jade he o pupa o bora se to fe tele ni e si oro to ye kokan ta ye ka ma so ni wo ini yen se ru oro to ye ka ma so fun Oloye Sunday Igbowo eni to fe ku fun eni to je pe ohun gogo lo je lo do bi angel wa nile Yoruba e je ka lo more eyan mo Yoruba e je ka lo fi emi more won so oro mi oriju ben ni apa be yen ele to mu mi wa gogo ni oru ni omo mo shirt lana pe woman ti o n tonju omo yen I pe ari pe number won o lo so gba ta de ma pon le ni number won wa lo won wa nbi e ba mi gbe omo yen wa baby wa ina ni yi o baby wa e wo o ni o aso ta ara fun le bata ni omo ti fine o se ri nkan ti nu mi fi dun fun woman ti o gbo omo ni pe ojo ti mo ko ma momo yi so da bi arun omo e da bi arun ko de ru ba mi gbo pa ba lo mo se wa gbe bayi no ba ni iye e ku so woman e na wa bi mi fe soju e wa joko bayi ara pampers fun won fún ọmọ yẹn pampers yẹn ni ẹ bá mi yọ dẹ́ẹ̀dẹ́ bá mi pọ́ọ̀sì yẹn wá pọ́ọ̀sì ló wà níbi tó wà ní ara pampers bàtà ọmọ mi tọ́nà ẹ̀rí bàtà tọ́nà tọ́nà ni tọ́nà tọ́nà wà rìs òun lára fún kí lórúkọ ẹ̀.
ayan fe Eledumare ayan fe Eledumare loruko e so bo se wa e mama to de to mo nkan ti o wu mi ise o le nse any shop we are going abari abale dawo die die ba se ma se fa awon opo awon opo ta n fun lowo eleda won asadura fun mi mo so bi pe woman ta fun ni 70,000 yen ipe ara mi o ya ti mo so nu shirt mi lana o ti pe le ni o ni ara mo en ti better die die so na ma wa sori eto a wa dupe lowo yin so ba o loro mo ise sele e se mama e so soke o ti pe mi e gbo bayi mi o ni soju yin okay e se mama ori yes ma omo auntie mi so okay omo auntie mi ni omo mo lo je si auntie mi okay so auntie mi yen omo iyale mo mi temi ni okay so omo ti won ohun lo bi ayanfe ayanfe omo ti o je okunrin yen eh so mi o mo iya ayanfe so gba ta auntie mi yo fun mi pe omo awon bi mo ibe mo ti mo ko mo won egan ti fun yan ni o ni omo school ni o omo school ni so igba to di pe iya iya ku temi debe ni mo bi omo yen so ko si aye fan ti mi lati toju on do ku de ko me yen ku gan ni lele na te mo si ile nle ni won te si compound to wa ko wa okay debi pe awon neighbor ti won number won toju omo iya omo to ku is 20 years 20 years awon ti won ba toju e bi awon set ti e ni won toju e pelu pe je population ni won se fun iya omo so lati bi won toju e won ni won fe jo iwo inu omo won lo fokuta jo inu e inu e won lo fojuko okuta jo inu e time ti mo gbe yen inu yen jera so won inu yen jera nigba ton gbe nigba ti mo gbe yen ka ni mo ni phone langba yen gan ni mi ba iya so mo ko fi gbagbo gbe omo yen ni so olohun de ngba koso anti mi to je ya baba omo nurse lo nse nurse ni ki se general hospital won general hospital so aso e go a ma tura aso mi go awon gan tura aso yo ni pe awon na manage ni so gbogba yen o tight ibi to de ni iya omo ngbe won ni iya baba omo lo ntoju iya omo ko to di pe o loyun so won ni iya yen na pe ese ndun so ko se ni okan so na ko sha omo yen de demi na fi gba omo yen okan okan mi de accept won ni okan won accept ni lati gba omo yen so a dupe lowo yin lagba lowo olohun eleda oku ohun na a ma pese fun yin omo yin ko ni sepu mo yin lowo eh lagba lowo e ri anu gba anu ma dide si so ayanfe Eledumare leleyi o ayanfe titi wa lori eto kembi o ni ore eto kemi bukola won lo ti wa ki wa yi o so bata bata tara fo ona lo a ti se ndi fun bayi ka ya foto loku a ma foto ko to lo ka ya foto loku omo na fine in fact woman yi tonju e o lagba lowo olohun e ni sise na lagba lowo olohun ogo yin ma bu yo mo like yin e se gan mo pe ki te n so mo yin e de gba bayen e ba ri ni church mo se ma mo ye ma n tonju e mo bi oro e se sele ojo to so fun omo yen dabi aran mo ni ka mo leleyi ki do se won ni aye e ma ku ni ojo yen ki to kuro won ti lo mo be si ni wa won ore mi sa ba mi get won ojo mo sa fun won ni nkan ti mo ni so gba to ma di ojo ti mo tu wa won mi tu ri won la ni won mo fi mo de ti lo soja lo ra won kan so boss yen da so egbe mo yen so na won olulufe mi won ni ki fun 20,000 naira so Come on, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20,000 sẹun pe bẹẹ di ete mi mo maa n fa rẹpẹtẹ but ọdun yi mo fẹ fun awọn eyan lo n jẹ so wọn tun maa wa nitori ba ti lọ sọjà kó dìgbà maa túbọ mọ ira ṣẹẹti yóò ní pẹ fun bẹẹ ni maa lele to tobi julọ kò ní pẹ fun a maa ra tọyì oriṣiriṣi kan ti mo fẹ ra fun ọmọ yẹn nìyẹn so ẹ jẹ ki a ṣàánú ẹ mọ pe lori eto yi àánú ló máa ń pọ jù èmi ò màdúrà gbà o ṣùgbọn mo máa láti ìdí ayé mo máa ń ṣàánú kò sí ni gbogbo èèyàn ló mọ mi fún yẹn aláàánú bí mo dẹ ṣe ń ṣe náà ni mo dẹ ń rí pẹ lágbá lọwọ ọlọrun àánú ò ní ṣe tiwa ti gbogbo bí tábà kọjú sí láyé rẹ a máa rà àánú wúmà yìí gba ọmọ yìí kì í ṣe pé ọmọ wọn ọmọ ẹgbọn wọn ọmọ ọba kan wọn ọmọ ọmọ ọba kan wọn ni wọn dẹ tọ ọmọ yìí àní oúnjẹ àmì lọjọ tí mo rí tí ó ti tóbi ó gbẹ báyìí tó dàbí skeleton ni tí mo kọ ọmọ yìí máa gbẹ o ẹ dẹ wàá wò bọ ọmọ yẹn fine
mo dupe lowo yin e se mo dupe so e ma worry eh ma tun pe yin laipe lai jina e no awon owo yen na ba ti e ba ti e ma fi kun oja yin te le ma ri bi ma tonju e e rogun fun e rogun nkan mo ti wa okay bayi ko si pe baya kini so ko ni ju bayi lo ni ore eto leni e ba mi raja e mo pa oja la wa nta bi ha ni nkan meji ju wa oja ta nta de be de party mo awon eh nkan te eh ti fun mi ni nkan be de o mos eyi baba mi yen nkan be de mi e fe mi o e ba de fun me mo mo fe fi toro na ni ka di ron je fa won eyan mo reti yo ma sa ka number mi si bi e fi nkan be de mi si be e fi nkan mi o be lowo yin ri bo todun yin e fi nkan be de mi si be ka fi toju awon eyan ke le da awon eyan na ko le se anu fun gbogbo wa ogun a ma bu yo e se o dabo